Ẹ kú dédé àsìkò yìí gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta. Ọ̀dẹ̀ ọdún bí ṣe dáadáa la bá yín. Dáadáa làwa náà wà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ tá a máa ń ṣe níbí, a máa ń gbé àṣà Yorùbá lárugẹ. A sì máa ń kẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ Yorùbá. Ohun tí mo fẹ́ sọ yìí mo ti sọ rí tẹ́lẹ̀. Mo kò fẹ́ ṣe àfikún rẹ̀ kẹ́kọ̀ọ́ wa lè kún sí ni. Láàkọ́kọ́ náà, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nílẹ̀ Yorùbá láyé àtijọ́ pátápátá kò sí ẹ̀dá kan tó ń sin bíi Ṣàngó, Ògún, Ọya, Ọ̀ṣun. Ọlọ́run kan ṣoṣo la mọ̀. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí ní pé gbogbo bẹ́ẹ̀ bá ṣe wù kẹ́rìn tó Ọlọ́run ẹyọ kan péré òun ni ọmọ Yorùbá mọ̀. Kí lorúkọ rẹ̀? Ẹni náà ni Elédùmarè. A sọ pé ẹlẹ́dàá wa, aṣẹ̀dá wa, Elédùmarè. Àwọn kan máa ń sọ pé Elédù tó mọ àrè. Àwọn kan máa ń sọ pé Elédù ọmọ àrè. Kò sí gbogbo bẹ́ẹ̀ bá ṣe wù kẹ́ wí tó. Bẹ́ẹ̀ oríṣiríṣi náà ni a máa ń wí. So Elédùmarè jẹ́ ọba ẹyọ kan tó jẹ́ pé kò sí ẹ̀dá kan nínú ọmọ Yorùbá tó sọ pé òun rí rí. Kódà òrìṣà ńlá Ọbàtálá, ọba takuntakun lóde Ìrànjé. Wọ́n ní bí ó ṣe máa ń lọ bá tó ṣe máa ń lọ sọ́dọ̀ rẹ̀ tó kò sọ pé báyìí ni Ọlọ́run yìí rí. Àmọ́ wọ́n mọ̀ pé Elédùmarè ọba tó dá gbogbo ayé ni. Ọba ẹyọ kan yẹn òun la mọ̀. A ò mọ ọba míì. Nígbà tí ayé ń fẹ́ máa polúkúrú muṣú lọ tó jẹ́ pé nǹkan ti fẹ́ máa bàjẹ́, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sin Ògún, Ọya, Ṣàngó, Ọbàtálá náà ṣẹ̀ṣẹ̀ ń sìn wọ́n. Nígbà ní ìránṣẹ́ Elédùmarè la máa pe gbogbo àwọn tá à ń sọ yìí. Ògún ni o, Ṣàngó ni o, Ọya ni o, Ọbàtálá ni o, Ọbàtálá ṣe ọba takuntakun lóde Ìrànjé, Ọya ni o. Gbogbo wọn pátápátá tẹ́ mọ̀ pé ọmọ Yorùbá ń sìn láyé òde òní tí wọ́n ń pè ní Ọlọ́run yẹn, gbogbo wọn òjíṣẹ́ Elédùmarè ni wọ́n. Elédùmarè ọba ẹyọ kan ṣoṣo ni. Kò sì sí ẹnì kankan tó bá fẹ́ bá mi jiyàn sí kàn sí mi. Màá jẹ́ ó yé ẹ pé Elédùmarè o, ọba ẹyọ kan ṣoṣo tí ọmọ Yorùbá mọ̀ ni. Gbogbo àwọn yòókù tó ń pè ní Ọlọ́run láyé ìsìn ìránṣẹ́ rẹ̀ ni gbogbo wọn jẹ́. Ó fún Ọbàtálá ní ìmọ̀, ó fún ní ọgbọ́n, ó sì fún ní òye. Àwọn ọgbọ́n, ìmọ̀ àti òye yìí, ṣé rí ọ̀rọ̀ yẹn gùn. Nígbà tí ó fún ní ìmọ̀, ìmọ̀ yẹn ló fi dá ẹlẹ́dàá ọgbọ́n, ìmọ̀ àtòye. Ìmọ̀ tí Elédùmarè fún Ọbàtálá ló fi dá ọgbọ́n, ìmọ̀ àti òye. Ìmọ̀ náà ló fi wá bẹ̀rẹ̀ sí ní dá orí ẹnì kọ̀ọ̀kan. Tẹ́ bá wò, mo sọ dáadáa, mo sọ nígbà kan rí pé tẹ́ bá fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá dáadáa, a ní láti lọ máa kọ́ Ifá lọ́dọ̀ àwọn onífá tó bá ń sòótọ́ ni o. Tẹ́ bá kọ́ Ifá, tẹ́ bá dẹ́fá wọn ó sọ òtítọ́ fún yín pé irú èèyàn báyìí ni Ọbàtálá jẹ́. Irú òjíṣẹ́ báyìí ni Ọbàtálá jẹ́. So kápá yẹn ti sẹ́gbẹ̀ẹ́, ká mú yẹn dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣàngó ni wọ́n fún ní agbára iná. Bí iná ó ṣe wà, bí wọ́n ṣe ń gbéná káàkiri, bí wọ́n ṣe ń fi iná sun nǹkan káàkiri, Ṣàngó ni. Ògún ni wọ́n fún ní agbára bí ó ṣe máa rọ ọkọ́rọ̀ àdá, tí ó fi máa la ọ̀nà tí ọmọ ènìyàn máa gbà kọjá, tí ó sì máa wá jíjẹ mímu fún àwọn ọmọ èèyàn. Àmọ́ ọ̀dọ̀ Ọbàtálá ni wọ́n ti gba ìmọ̀ pé kí la fẹ́ máa gbìn gan síbi tí Ògún bá lànà tó bá kọ ebè sí. Ọ̀dọ̀ Ọbàtálá ni wọ́n ti gba yín. Ọ̀ṣun ni Elédùmarè fún ní agbára omi. Ọya ni Elédùmarè fún ní agbára bí a ṣe ń ṣán àrá, bí a ṣe ń rọ òjò. Ṣé rí pé ó yàtọ̀ sí t'Ọ̀ṣun? Ṣé mọ̀? Gbogbo àwọn tá à ń sọ yìí pátápátá òjíṣẹ́ Ọlọ́run pátápátá ni gbogbo wọn pátápátá. Wọ́n kàn jẹ́ àwọn èèyàn ni wọ́n kàn ń sìn wọ́n láyé ìsìn. Nínú pé ká sọ pé bí ìgbàgbọ́ wọn ò kún tó, tàbí wọ́n sọ pé ìgbà tó jẹ́ pé Elédùmarè náà ló rán wọn sẹ́yìn, ó yẹ ká máa sìn wọ́n. Bí ìgbà tí Mùsùlùmí bá sọ pé Elédùmarè ló rán ànábì Muhammad sallallahu alaihi wasallam, òun ló rán níṣẹ́, ó yẹ ká máa sin ànábì náà. Ṣèbí Ọlọ́run Allah náà ló rán Jésù níṣẹ́, ẹ jẹ́ ká máa sin Jésù. Ṣé ti understand? Bí ìyàtọ̀ tó wà ń bẹ òun nìyẹn. Nǹkan tó wà ń bẹ nìyẹn. So òjíṣẹ́ ni àwọn wọ̀nyí. Kí wá lóde tí wọ́n fi máa ń pe Ọbàtálá ṣe ọba takuntakun lóde Ìrànjé ní? Kí ló tí wọ́n fi máa ń pè ní ọba òrìṣà?
tí wọ́n fi máa ń pè ní bàbá òrìṣà, tí wọ́n sì fi máa ń pè ní aṣíwájú òrìṣà, tí wọ́n fi máa ń pè ní òòṣà ńlá. Wọ́n kọrin kan wọ́n ní òrìṣà ńlá lálàsẹ̀ àkàkà koríko, Ọbàtálá lálàsẹ̀ ọba mi ò àkàkà koríko, òrìṣà ńlá lálàsẹ̀ àkàkà koríko, Ọbàtálá lálàsẹ̀ ọba mi ò àkàkà koríko. Inú ẹsẹ̀ Ẹ̀fà kan ni wọ́n ti mú orin yẹn jáde, níbẹ̀ ni wọ́n ti kọ orin yẹn nígbà tí wọ́n kí Ọbàtálá. Ohun tí mo fẹ́ sọ gangan tí mò ń bá bọ̀ níbi tí mò ń bá ọ̀rọ̀ mi lọ, ó ní pé sẹ́yìn pé mo ti yanjú pé gbogbo àwọn tá à ń sọ yìí òjíṣẹ́ ni gbogbo wọn, òjíṣẹ́ Elédùmarè ni wọ́n. Ẹni tí ó bá wá ní ìrònú kan tàbí kejì pé tọ̀ àwọn èèyàn ń sin Ṣàngó, àwọn èèyàn ń sin Ògún, àwọn èèyàn ń sin Èṣù, àwọn èèyàn ń sin Ọbàtálá, àwọn èèyàn ń sin òrìṣà, gbogbo àwọn yìí mo ti sọ òjíṣẹ́ ni wọ́n, wọn kì í ṣe Ọlọ́run. Elédùmarè nìkan, òun nìkan òun ni ọba tó dáyé tó dárun. Wọ́n mọ̀ pé Ọbàtálá ní kíní kan pé mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun, afúnni nígbà fún àìní, ó ní tó fà. Nínú tí mo sọ síwájú mo sọ pé Ọlọ́run fún Ọbàtálá ní ọgbọ́n ìmọ̀ àti òye, ohun tó fi ń dá orí nìyẹn. Tó bá ti wá dá orí tán, wọ́n ní Ọlọ́run pè pé lọ dá orí, káwa ó dá ara, káwa fi tí orí ó máa lò, káwa fi orí tó dáhùn, ká fi tí ó máa fi jẹ́ èèyàn ká máa fi sí. Làwọn kan sọ pé mi ò mọ bí olórí gbéyàn rí o, ń bá lọ yan tèmi. Àwọn kan wá dá irú àwọn ẹni báwọn lóhùn pé ibì kan náà lágbéyàn orí o, kádàrá ò papọ̀ ní. Ẹ̀gbọ́n, n ò mọ bí olórí gbéyàn orí o, ń bá lọ yan tèmi. Ibì kan náà lágbéyàn orí o, kádàrá ò papọ̀ ní. Èsì ní ibì kan náà lágbéyàn orí, kádàrá ò papọ̀ níyẹn jẹ́ sí n ò mọ bí olórí gbéyàn orí, torí pé kíni nínú ìgbàgbọ́ Yorùbá ọ̀dọ̀ ẹnìkan péré náà ló lè dá orí, òun náà sì ni Ọbàtálá. Náà fi sọ pé nígbà tó rí ń gbé ni níbo lòrìṣà wà. Wọn ò sọ pé òrìṣà kékèké o, òrìṣà kékèké làwọn Ṣàngó, Ògún, Èṣù, Ọya nǹkan kan yẹn. Àmọ́ Ọbàtálá gangan lòrìṣà ńlá. Ẹ gbọ́, Ọbàtálá gangan òun lòrìṣà ńlá. Kókó ọ̀rọ̀ mi, wọ́n sọ pé ọ̀rọ̀ díẹ̀ ó ti tó. Kókó ọ̀rọ̀ mi ni pé gbogbo ohun tẹ́ bá ń wò pé bóyá Yorùbá ń sìn gẹ́gẹ́ bí Ọlọ́run tẹ́lẹ̀, wọn kì í ṣe Ọlọ́run wọn, òjíṣẹ́ ni wọ́n jẹ́ sí Elédùmarè. Elédùmarè, ọba tó mọ ohun táyé fẹ́, tó mọ ohun tọ́run fẹ́, òun ló wà nínú ayé lẹ́ẹ̀kan, ó wà nínú ọ̀run nígbà kan náà, òun ló wà nínú rẹ tó wà nínú mi, òun ló ń gbọ́, òun ló ń sọ, òun ló ń jẹ́ àmọ́ tá a mọ̀, òun ló jẹ́ àmọ́ nǹkan tí a mọ̀. Ọba tí darí ayé bó ṣe wù, ọba tí ń fẹ́ atẹ́gùn bó ṣe wù, ọba tó dá mi tó dáwọ̀. Elédùmarè ni wọ́n ń pè. Ó ẹyọ kan ni, kò pé méjì nínú àṣà Yorùbá. Ẹ ṣeun. Kúnlé Bámijí ni orúkọ tí wọ́n ń pè mí. Àyàngbèdìgbò ni mí, mo ti kó gíbò lọ ọgbọ́n ti pẹ́ kí gbogbo olórin àti ọ̀mọ̀ràn kí wọ́n lè jó. Ẹ gbọ́, ẹ tẹ̀lé wa lórí gbogbo ìkànnì ayélujára wa. Ọlọ́run yóò máa bùkún yín. Ẹ ṣeun. Ó dàbọ̀.